Ekpele. Tele que eu acho que já te mofeche cotoji. Oh,
Iya baba ri mi tan. E pele bawo ara yin. Ara sha ti mo kun dada. E shun o ti wa jeun bayi. O doctor won je o. Ariwo mo won lo pa lataro. Eh, mi baba ri mi sa e jeun na omo yin wa la lafia. Se koko to so mo yin. Segbon e jeun. Segbon. Ko se koko to so mo yin. Ba se lo office si e ma tele mi. So ma le fun yin ni awon ogun to ma le fun. Yes, sir.